Ẹ kú dédé àsìkò inú gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa wò mí. Orúkọ tèmi Ọlásùnlé Ìfèfolo àtẹ̀yìn mọ̀ sí ọmọ àrà. Ọ̀rọ̀ ìyànjú wa tòní ni àti kékeré láti ń pẹ̀ka ìrókò tó bá dàgbà tán ẹbọ ni ó máa gbà. Àti kékeré láti ń pẹ̀ka ìrókò tó bá dàgbà tán ẹbọ ni ó máa gbà. Eléyìí túmọ̀ sí pé àti kékeré ló yẹ ká ti máa bá àwọn ọmọ wa wí nígbàkúgbà tí wọ́n bá wu ìwà tí kò tọ́ tàbí tí kò bójúmu, bóyá ó ń mú nǹkan oníǹkan, ó purọ́, ó ń bínú àbíjù débi tó ń ba nǹkan jẹ́, ó ń wọ̀wọ̀kuwọ̀, ó ń ṣèké. Ẹ jẹ́ ká tètè gba irú ìwà bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ náà níjọ́ tí ẹ bá ṣe àkíyèsí. Ẹ má darapọ̀ mọ́ àwọn òbí tó máa ń sọ wípé ọmọdé ni. Ẹ̀yin màámi ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ rẹ̀ láti ṣe. Ẹ mọ̀ wípé ọmọ tó bá da ti bàbá ni, èyí tí kò bá da ti ìyá rẹ̀ ni. Nítorí èyí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa ká ba lè ní ìsinmi lọ́jọ́ iwájú. Orúkọ tèmi kò yí padà, Ọlásùnlé Ìfèfolo lèmi jẹ́, tẹ́yìn èèyàn mọ̀ sí ọmọ àrà. Ó tún dìgbà mìíràn tá ó fi ire àti ayọ̀ pàdé. Ire o.